I'm going to go to the hospital.
I'm not
Abiola,
ọlọrun a wo lo afa adamu na si dunu atale ma fi gbe gbogbo oro koni ri dam koni ri ko omo koni ri ko omo mo ona alqurani atawa na ona laula wala ko atai la bilala ama tatajiri ama tatajiri ama tatajiri ama kalimo ama ramoto odi moto dunu atale ma ko gbo oro ona laula wala ko atai la bilala temi ni alaja taju din fatade inu mi dun leni tori pe awa ni latest grandma omo wa lo bimo a de ndunu olon aja komo no ni albarika bi a se momo yen omo na ma mo wa a tun lowo rere leyin awon omo alalbarika awon tun bi le lagbara olon a dun kari gbogbo wa gbogbo apata na la momo wo bimo omo wo okunrin ma bimo loju emi wa omo wo obirin ma bimo loju emi wa iro ayo bayo ni to lowo lori olowo ri gbogbo wa gbogbo awon to ba wa wa gbogbo won de le layo atalafia mi alaja kadija tomolade fijade lati ibadan adupe lodo olohun ti ojo ko omo na ni alubarika ayan ayanju iye ariwo arigbe arito ari pepepe pelu ogun olohun alaja modino tubakari a ku aseye ni fun ala jabin tex olorun omo na la da si asiko ti omo na jojo ya si baba a mo salu barika ya mo salu baba a mo salu barika a tun lo wo to da leyin o e bu owo ba da mama ba wa se o ni no wo na iko mo iyawo ore na a ma se le ko so ko ni alaja mo na subakari ọ̀rẹ́ ìyá ìyá ọmọ alájà abiola abẹ́bí àsìkò táwọn náà ṣe ìnáwó yìí wọ́n á mọ̀ sí dáadáa o wọ́n á mọ̀ sí ìyá wọ́n á mọ̀ sọ́lá o a tún wá bọ́lá ń lé ní o èyí tó wà lọ́wọ́ wọn kò ṣe nígbà o oore ńlá oore owó àlàáfíà ẹ̀mí gbígbé lásìkò tọmọ yìí dá gbogbo àwọn tọ́jà bá wa náà wà tó fi lé wọn sílẹ̀ tó jáde pẹ̀lú bísí ọlá ìyá náà bí wọn ajọ ọlọrun ọlá láwùrọ aláàpàtà ńlá abúlé lásì. Ìjọba ọmọ ọdún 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 ọd
I'm not afraid.
My name is Idris Hassan, Emini brother-in-law, brother Shun, Abu Bintes. I would like to say congratulations on everything. May God continue to bless you more. I wish you more life, prosperity, and more imagination. I wish you all the best. Olorun wa omo na adasi akakun wa awa mo amo wa ola nu ju ta wa yi ola la ilaha illallah sayyidina muhammad rasulullah annabi sallallahu alaihi wasallam. Praise God. Biti anlo lade. Ejo ma, ejo sa, ejo mo beye. Ema bide wa. Oba ono tumuyi. Omi doctors oya o. Ile Oluwa. Vivian. Rukayat. Oma. Oluwa sewa ti abi npola orisa bi yi e fe daruko baba ti ya mo ni omo oluwa seun ati abi npola orisa bi yi o ya o alaja e wa pe fun wa ah okay e je ka pe le o na wa o ti gbo dada oruko omo Dorcas ibiro nke Ile Tomewa, Ile Oluwa, Vivian, Rukayat, Oma Oluwa Sewa ti abi npola orisa bi yi. Amen. Seri awa okunrin ni akoko. Daddy wa ti won wo white ni waju igan awon olori ejo daddy eyin de nwe yin wo gan e ma bo sa olorun ade di e ma bo e ma je ko o kan yin a ma pe yin oruko omo re a fe ke so bi bo
se pe yen sa bo yi ranti Vivian Luka ya e ma je fine ni bi loni okay mommy wa ta koko joko e ma bo e wo e ba mi pe won awon gan e mommy e ma bo aha e ma bo ma olorun ma pon yin le be yen be si n bo yen ni yi ni yin ni kini e wa pe fun wa gbogbo e ni mama ha sori oruko ma yi gan e o oya mama now pass awon na gba meji oluwa seun e ja joko ka teri ba fun adura amen yo dara fun mi so fun ara re pe yo dara fun mi awon ta wa nbi ta ngba we e ja gbolo nto mi awon ti mu wa gan e ja gbolo nto bi le kan si emi o sika we ati jeje le mi gun o ti jeun yo dara fun yin ati musulumi ati kristeni ki la ngba adua ni so pe meji ni ta la ngba si so la npe meji so mo kan na ko la ngba si ni abi ki wo fun yan ni epe 200 ati adua kan ewo lo daju a fe gba adua ni yo si gba fun won na nkan re la nse nsin nkan ayo ni ko ni di ibanuje bi ati peju wa bi ni oni yi lo ko jesu won oni pe oni fun iku omo yen e sa mi daada e ja teri ba fadua mi se pe o adua ni mo fe gba o e n ba gbagbo ninu adua both muslim and christian ko sa mi e je ja fun olorun ni owo yi e ja dake amen ti san wo luwa wo bi to ba n gbadua a da keni olorun olodumare ti a n gbadua si oju awon eyan lo se be ni ni agbara olorun o ni fe kun parin ajo re oruko jesu agbe oga lekan si olorun fun ore ofe yi oluwa gba opa e wa olorun gba eyin wa agbadua fun awon eyan oluwa sure fun won e ri anu gba oluwa yo gbe ori eniko kan wa soke yóò rí ìyanu ọlọ́run nínú ayé yìí gbogbo sẹ́tì ẹni kọ̀ọ̀kan sí olúwa yóò darapọ̀ mọ́ yóò rí bẹ́ẹ̀ yóò sẹ́ bẹ́ẹ̀ jésù olúwa wa ẹ jẹ́ alájú alleluia mo fẹ́ bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá ọmọ mo máa pe kínní kan ní àlùbáríkà àbí ní gbogbo òwò téèyàn bá ń se láyé kí ló yẹ kéèyàn béèrè jù àlùbáríkà sí yóò dára fún wa gbogbo àwọn tá a máa fẹ́ràn ìyá ọmọ yìí àbí bọ́lá ẹ̀jẹ̀ àtọwọ́ tá a fẹ́ràn rẹ̀ ṣé dẹ́bi mọ́mí àbí bọ́lá wà mí àbátóbi àbí bọ́lá wà mí yóò dára fún yín sàn lọ́jọ́ ẹ̀yẹ yín wọn ní wáyé bì mo fẹ́ ká tọrọ àlùbáríkà fún ọmọ yẹn àti fún lórúkọ abẹ́ tọrọ àlùbáríkà fún bàbá àti bàbá ọmọ àti bàbá ìyàwó àbí ìmẹ́ gbogbo àwọn tá a máa fẹ́ràn ọmọ yìí àti ìyá rẹ̀ mẹ́ka tọ́pọ̀ tó ìṣúra wa a fẹ́ gbèrè àlùbáríkà sí má ti fẹ́ kí ọlọ́run ẹgbẹ́ ẹfi kásílẹ̀ sílẹ̀ alleluia alleluia ẹjẹ́ tọ́pọ̀ ní ìṣúra wa ẹjẹ́ sọ fọ́nà pé ọmọ tí a bí ọmọ ìbírò ń kẹ́ gbogbo ń dábẹ́ bọ́nà kó ṣe fún ọmọ yẹn ẹjẹ́ ká máa dàníyàn rẹ̀ sínú owó yẹn mú nǹkan jáde èmi náà mú nǹkan jáde fún ọmọ yẹn amen bàbá ọgọdà abọmọlẹ ẹ kó síwájú ẹ máa bọ kí bàbá ìyàwó náà sí tẹlẹ ilẹ̀ bẹ́ẹ̀ kọ́ ọmọ yẹn ó jẹ́ ẹ máa sọ àwọn ọ̀rẹ́ yín dà bàbá wọn ò dìde oya ẹ máa tọrọ àlùbáríkà fún ọmọ yẹn kó dá fún kó jẹyàn kó làlùyọ oya o baba a ń retí yín o ẹ bá wa sọ fún ọlọ́run ìwọ ọmọ yìí o ò ní yára dé wàá gbọ́ wàá tọ́ wàá di gómìnà
ma reti mama bele mama wo ye ma dide iya mama wo yi awon baba omo lo ntide o awon to ma je won ma dide gbo gbe to be je won ma dide o aha o ya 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 aha loruko lo wa je won ma iya yamti won ni won fa re ba ko mo ni alaja ama lati le won ni mo fa oya oya o ma te na ma lati barika o ma sori ni omo re ma bi ni la wo ni fi oku omo ranse si oni le wa je won ma loju aye re omo re ma bi ni la omo ye ma di lu di gba fun ye mama banda ko le won laye won ni da ko re si oya oya ibire bire won ma ko ko ma yen si koni ya binu koni ya ode eyin le dawo du o awon re yo dote eyin na ma je awon mo yin e ma se bayi fo ma ma to mo yin oya oya o re le mi ti ewo fun lati se gbogbo gbese to je olorun yo bo san o ti are yen yo ma tesi waju owo ka yen to ni te o gbogbo se bi te ma se loruko e yo gba te lo won lori lo mo me yin da wa do ya o a be ma gbe wa fe lo si o sinu won ma se leyin fun won na o kan re o ni ti e ti fun yin na o yan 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 e bo ni re yo to ni lo le je ti e wa se re awo ta yin o ni ti o ma wa yin bi a ba ri se bi kan ti won se lori e ni je ni bi yo ta ti won lori pada o ni sami mama yi o ni fe isapari aye re o gbogbo eyin te pa mo yin loro e ni fojo olojo lo yo se be adupe lọ́dọ̀ ọlọ́run bàbá ọmọ náà wà bíi báyìí
Thank you.
appreciate you. And thank you very much. Ladies and gentlemen, if you have been around on the FIFA, the majority of us will be by the way. Majority of us go on the head, join you at your own to go. The party chain, you go on my chain, I don't want to know. You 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 I don't know what I'm
saw you last 2 years ago and see you this year. I wish you Happy New Year. Or Happy New Year's Day. I recognize you. Welcome you. Am I going to go back to fast fasting? What okay? I want my mama. I need to watch it. I want to keep talking Blessing Sisters Club. See my mommy and I have Sherry Pacharo, who fit our to a dark one, the bad little thing about the kill. Ben, the one that I'm with you, dear boy. Back on the other, I'm a Maori yummy. And I had that, I need for worship. I'm a Maori yummy. One way, I can let me buy you. Mama, only on me, I'm okay with the ultimate. I'm a need for worship. And you can't, you know, every palace, every joko. I like that, only your mom. Tebu Olabide Williams. I'm only ready, Asiwaju Bola Ahmed Tinubu, the incoming president of Nigeria, Federal Republic of Nigeria. Atiti Babawa Sanwo-Olu, Bene, Babajide Olusola Sanwo-Olu, ati Abdulkadir Femi Hamzat. I'm only ready now, Bokiima, Ojo Miti. I want my mommy and Aja Shadiat and Nima Sham. I'm happy to go to Orosho. Tony has a good deal. Back on the Alaja, Sherifat. I don't know if you want to go to Alama Japana for Colonel. What you promise you are about to go to Alama Yoko. But I don't know if you know. And that, can you tell me that you are going to see? Okay, you know, you see, shine, shine, baby. Okay, you. No, I can't say no, I'll be, and I shall be next company. Thank you very much. Mujayelawa Bibai and Ahaja Aishat Mujayelawa Mama mi Sherilan Oti Peti Motiri Yo Ino Mi Hidu Meba Dele Keba Miki Mama mi Mujidat Alebi Osu Yada Deti Gogo Shoti Meba Dele Keba Keba Miki Won Moki Hai Chief Shoko Ale Mama mi Abifatai Apasheti Gogo Akeke Moki Ile Kosi Akono Moti Gogo Mushi Oti Omi Ti Mono Ni Odo Ti Gogo I think that I'm there. I thank you very much, sir, and I appreciate you. I think I'm going to be a shot of you. No, I don't know. I don't know. Deputy Director, and all my people, I see one day power, and I'm going to see the Bible. Asura, and I'm here. On that, we do is my head. I want to know what people, I see one day power, and she. But for now, I want to travel immigration consultant. I want to know what people, okay? Oh, I want to know what people, I want to know what people, I want to see about you, and then I want to know what people, I want to recognize you, right? I want to know. Before I put out the mic for us to enjoy some music, before I continue with the recognitions, ladies and gentlemen, Alaja, Fatade, Boki, Oku, and Iti, Alaja, Taju, Game, Fatade. I'm
I'm
Oh,
I'm gonna go.
I'm gonna go to the hospital.
I'm
Thank you.